Ètò tòní ó dá lórí àwọn aráàlú òyìnbó. Ohun tí a fẹ́ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ tá a sì fẹ́ sọ nípa rẹ̀ ni ìwé ìgbélùú. Ìwé ìgbélùú ó ti fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀ ló ti dìpọ́ọ̀tù ló ti dá padà sílé nítorí àìní ìwé ìgbélùú. Ohun gbogbo ló létò, ohun gbogbo lètò wà fún. Ìwé ìgbélùú, láì ní ìwé ìgbélùú, ìrìn àjò dáa láti rìn, bẹ́ẹ̀ ni kò sì sí ìfọ̀kànbalẹ̀. Àwọn ọmọ wa ojú wọn rí nǹkan o, lókè òkun ojú wọn rí nǹkan nípa ìwé ìgbélùú. Ṣùgbọ́n ètò ń bẹ, agbára Olódùmarè ń bẹ. Kábíyèsí rẹ Olódùmarè ọba àánú, mo ṣèbà rẹ bàbá. Ìwé ìgbélùú, ohun tá ò mọ̀ a sì mọ̀ fìyà jẹ ní. Ohun tá ò mọ̀ a sì mọ̀ fìyà jẹ ní. Tó o bá fẹ́ rìnrìn àjò tó sì mọ̀ wípé o fẹ́ kí ìrìn àjò rẹ so èso rere, kó mọ̀ rìnrìn Ìbàdàn láàrin Èkó, kó mọ̀ di ẹni tí ìyà yóò mọ jẹ. Ìlú tí ò sára, tí ò sẹ́bí, tí ò síyè kan, tí ò sí ẹni à ń bá rojọ́, tí ò sí ẹni à ń fọ̀rọ̀ lọ̀, àfo orí ẹni, ẹlẹ́dàá ẹni. Ọjọ́ àríjẹ, ọjọ́ àríjẹ, ta ni ó rò fún? Bẹ́ẹ̀ sì ni àwọn tí ń bẹ ńlé, wọ́n á sì máa retí bùrọ̀dá àǹtí wípé kó fi nǹkan ránṣẹ́ nítorí pé ayọ̀ àti ìdùnnú ni wípé ọmọ rè òkè òkun. Ojú wọn ò tọ́hún, wọn ò mọ̀ ìyà tọ́mọ ń jẹ. Kí Elédùà ó déṣẹ́ wa ládé, ká mọ́ ṣe lásán. Wọn a máa ṣe ládùúrà wípé a ò ní jayé èle. Ṣùgbọ́n tó o bá sọ pé nàláì tí o sì fi ti ẹ̀sìn kankan ṣe, nítorí ọ̀pọ̀ wọn a máa sọ wípé ká jáwé, ká jágbò, ká ṣègbìyànjú. Ẹlẹ́bọ ni, a sì máa fìyà jẹ wọ́n, a sì máa fìyà jẹ wọ́n. Tó o bá fẹ́ gbìyànjú láti rìnrìn àjò lọ sí ìlú òkèèrè, ẹ má gbàgbé wípé tútù là ń tùlú ká tó jẹ̀lú. Tútù òun là ń tùlú ká tó jẹ̀lú. Gbogbo bí òun ká fẹ́ lọ, ẹ tu àwọn kan tí ń bẹ ńbẹ̀. Kórí ẹni gbé ni lọ, kórí ẹni sìnrín ni lọ, kórí mọ́ takò wá. Ká mọ́ di oníṣẹ́, ká mọ́ di alárìnká nílùú onílùú. Á ti tulẹ̀ ká tó lọ. Lára àwọn títulẹ̀ rèé. Ìwọ tó wà ní ìlú àjèjì, tó ń gbìyànjú tí gbogbo ìgbìyànjú rẹ̀ ń já sí pàbó láti ní ìwé ìgbélùú, gbìyànjú kó o níṣẹ́ yìí lọ́wọ́ tó bá lè rí ṣe. Àbí ìwọ tó jẹ́ wípé o fẹ́ rìnrìn àjò lọ sí ìlú àjèjì, ibi tó ti nárá, tó ti lẹ́bí, tó ti níyè kan. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò lọ sí ìlú òyìnbó, ẹ̀yin ni mò ń bá wí. Gbìyànjú kó tó di pé o lọ, ti nírú iṣẹ́ yìí lọ́wọ́, ti máa lò ó jẹ́ kó ti wọra. Kí ilẹ̀ bá lè tù, kó lè bà, kó lè rọ̀ ọ́ lọ́rùn. Gbogbo ibi tó bá dé, kó lè máa fi ojú àánú wò ọ́. O mọ̀ ọ́ ṣe, o ò mọ̀ ọ́ ṣe, kílẹ̀ ó tutù, kó tẹ̀, kó tù, dúdú kó tù rẹrẹ fún ọ.
Mọ́ gbàgbé wípé ibi tí ogunlọ́gọ̀ èèyàn ti padà, ibẹ̀ ni èèyàn kan ṣoṣo ń gbà kọjá. Èèyàn kan a sì máa jẹ́wé olúborí nínú ìdíje tí orúkọ rẹ̀ yóò tayọ. Kí n mọ́ sọ̀rọ̀ jù, wá lọ bá mi gbìyànjú iṣẹ́ yìí kí ìyà rẹ kó ba lè dínkù lẹ́yìn odi. Kí ni àwọn nǹkan tó máa lọ bá mi wá? Gbìyànjú kó o tó rí pé o kúrò lọ sí ìlú kejì kó ba lè tù, kó ba lè wà fún ọ. Mọ́ gbàgbé bí mo ṣe sọ, tútù là ń tùlú ká tó jẹ. À ń tùlú ni ká tó jẹ. Kí ló máa lọ bá mi wá? Mo kọ́lẹ̀ bí mo ṣe ń sọ nítorí wípé yóò wúlò fún ọ, àbí kó wúlò fún èèkàn rẹ àbí olólùfẹ́ rẹ. Mú gègé ìkọ̀wé rẹ, mọ́ kọ. Bá mi wá orí ẹlẹ́dẹ̀ tútù. Orí ẹlẹ́dẹ̀ tútù tí kò tí ì gbẹ tán ṣẹ̀ṣẹ̀ pa, orí ẹlẹ́dẹ̀ tútù. Dákun bá mi wá ọ̀gà gbígbẹ, ọ̀gà gbígbẹ 3. Ewé abẹ́ròdéfẹ̀, ewé abẹ́ròdéfẹ̀. Ọsàn tí wọ́n mu tí ń bẹ nínú oko tó ń so tí gbogbo èèyàn máa ń lọ ká, lọ bá mi já ewé ẹ̀. O mọ èso tí à ń pè ní òro, àmọ́ ń jẹ ń bẹ nínú oko. Bá mi já ewé òro. Bá mi já ewé òro. Wá odidi atare ńlá 3. N ò sọ atare ńlá tó gbó háúháú 3. Òun ni o bá mi wá. Sì bá mi wá ọ̀mùnú ewé gbégbé. Ọ̀mùnú ewé gbégbé, ewé tẹ̀tẹ̀ àbáláyé, ewé tẹ̀tẹ̀ àbáláyé. Dákun bá mi wá ewé ọparun. Ewé ọparun. Sì bá mi wá ewé awóyọyọ. Bá mi wá ẹyẹlé funfun kan tí ò lábàwọ́n. Ẹyẹlé funfun kan tí ò lábàwọ́n. Bá mi wá. Ẹyẹ kowé. Ẹyẹ kowé. Ẹyọ kan. Wá bá mi kó o sínú apẹ. Bá mi kó sínú apẹ, ó di jíjó. Tó bá ti jó tán, bá mi dá ẹbu yìí sọ́nà méjì. Ẹbu yìí bá mi dá sí méjì. Apá kan dà á sínú ọtí tó bá wù ọ́, kó ṣáà ti jẹ́ hot. Fi apá kejì pò mọ́ ọṣẹ èyíkéyìí tó bá wù ọ́. Kò sọ́ṣẹ tá lè lò. O lè lo ọṣẹ Lux, o lè lo ọṣẹ olóòórùn tó bá wù ọ́, o sì lè lo ọṣẹ dúdú. Kò sọ́ṣẹ tó lè lò. Bá mi gún dáadáa. Lẹ́yìn dákun lọ bá mi ra àwo tángànran. Lọ bá mi ra àwo tángànran níwọ̀nba àbọwọ́dé. Kó ọṣẹ yìí sí. Kó ọṣẹ yìí sí. Kó bá mi
ó yá wá bá mi ta ẹ̀tẹ̀ ọ̀sá méjì sórí ọṣẹ yìí. Ẹ̀jẹ̀ ilé funfun tí mo sọ wípé aláìlábàwọ́n, òun ni ó wá pa ẹ̀jẹ̀ rẹ̀ sórí ọṣẹ yìí, wá sí ojú odù ọ̀sá méjì tí o tẹ̀ yìí, ẹ̀jẹ̀ rẹ̀ wá rólé dé. Fi ẹ̀jẹ̀ ẹyẹlé kan ọmọ orí àwo tángànran fi kan ìyá tángànran, wá já ìyẹ́ ẹyẹlé yìí fi lẹ̀ lókè, fi lẹ̀ nísàlẹ̀, gbé pamọ́. Mo ní kó bá mi gbé pamọ́ síbi tó láàbò, níbi tí obìnrin tí ń ṣe nǹkan oṣù ò dé, níbi tí nǹkan ẹ̀gbin kò dé, bá mi gbé pamọ́. Tó bá di ọjọ́ kẹta, àárọ̀ ọjọ́ kẹta, nídàájí kùtù, bú ọṣẹ yìí. Ó ti bẹ̀rẹ̀ láti aago 4 ìdájí títí ilẹ̀ yóò fi mọ́. Bí aago 6, a kì í wẹ̀ lọ́sàn-án. Ìdájí bí aago 4 ìdájí wá sísàlẹ̀. Bá mi bu ọṣẹ yìí lọ fi wẹ̀. Tó bá ti ń dé, ẹbu yìí, ó yá, ó di lílò. Da ẹbu yìí sínú ọtí tàbí kí o máa bù sí àtẹ́lẹwọ́ rẹ. Tó bá ti lò ó, o máa wá bu ọtí, o máa mutí lé lórí, èyí tó bá rọ̀ ọ́ lọ́rùn. Ìwọ tí ìdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, mo mọ̀ wípé wàá fi àdúrà ràn mí lọ́wọ́. Tí o bá ń lo iṣẹ́ yìí, n ò tí ì rí ibi tó dé tí ò rójú àánú. Kò tí ì síbi tó dé tó rí ojú àánú. Kò jù báhun lọ, kò jù báhun lọ. Wàá ròyìn. Kò jù báhun lọ. Títí dìgbà míì tá ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ, á jẹ́ fún yín, àṣẹ.